Happy birthday, ki ji ki gode. Maman nan daga ana Aisha ke zanyewa. Mata bin kyaye, gode wa Allah. Kina da yawan sallah. Mashaka ke ce karama, kin zama babbar su. Kin zace da kakafuwa, baki da haushin su. Kogo kogo lohun agogo ro. Pọ́nlápọ́nlá lohun bàtà. Òṣùpá akẹ́wì mo tún ti débi iṣẹ́ mi. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o. Mo dé kùtù bí èjì ìyálẹ̀ ta. Mo dé mo fẹ́ fọhùn ẹnu mi. Mo dé nítorí Oyin Dàmọ́lá o. Mo dé mo fẹ́ fọhùn ẹnu mi. Mo rí bá fọlọ́hun ọba ọba ṣẹ̀dá iye ọba ṣẹ̀dá ọ̀run ni. Ọba tó ní kí bẹ̀bẹ̀ mọ̀ bẹ́ o. Mo dé nítorí ọmọ lọ́jọ́ bí òní o. Àrídùnnú èmi Òṣùpá Akẹ́wì tí sọjọ́ bí lónìí mo wá kí o. Oyin Dàmọ́lá ṣe ń bẹ́ńlẹ̀ ní àbòròdé. Ọmọ Ajíbọ́lá mo ní kò gbérànlẹ̀ kó dìde. Ọmọ létí tán kò mọ́ gbọ́ o. Bínú ilé ló bá wà ní òde ẹ̀kúlé ló bá wà ní òde o. Mo ní yàrá ló bá wà ní wọ̀ kọ́kàn lé o. Kò wọ̀ kọ́kàn lé o. Wọ́n pọ́n bẹ́ẹ̀ pórí arẹwà lóbìnrin ni. Ẹ gbàgbé ìjọ olóríire ọmọ ni. Ẹni ọkùnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò jáyé ni a sì jálè ẹni. Oyin Dàmọ́lá azana tí aláàní ìkẹ́ náà ni mò ń kí i lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ tí ẹ bá ń já mo ní kó ọmọ mi kan rárá o. Ọjọ́bí rẹ tó dé náà ni mo ṣe ń porí rẹ. N ò porí rẹ síkù o Àníkẹ́. Bẹ́ẹ̀ ni n ò pe Sáyídà. Ọjọ́bí rẹ tó dé náà ni mo ṣe ń porí rẹ. Kò gbó bí olúgbógbó tìrì gbó. Kò gbó bí olúgbógbó tìrì gbó. Kò tún wá gbó bí àwọn àgbàkàgbà kẹyìn tí wọ́n fọmọ wùsàn bí ọ̀run jọ́sí. Bí lówó wáyà tó wà dókínì. Sókótó sání ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Yàyà gídá ni wọ́n kí wọ́n lé àwọn bàbá rẹ̀. Yàyà àìkì ooo. Zanu dẹ̀ àìkì náà kí wọ́n lé àwọn bàbá rẹ̀. Àṣẹ ìsàmọ́dún ooo. Epo ń bẹ ẹ̀wà ń bẹ ooo. Epo ń bẹ ẹ̀wà ń bẹ ooo. Àyà mi ò já òye. Àyà mi ò já láti bíbélì. Epo ń bẹ ẹ̀wà ń bẹ ooo. Èjì rẹ̀ sókun wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú yàrá rẹ̀. Ọ̀kan bá bí èjì lọ́wọ́ lè tọ̀ mí wá. Wọ́n wá wọlé alákìsà wọ́n sá alákìsà àdónígbà sọ. Bùnmi kí n bọ̀ relé o. Bí táyé ti ń lọ wájú ìrìn pẹ̀lẹ́ ní kẹ́hìndẹ́rìn lẹ́yìn ẹ̀dùn àgbórí igi rẹ̀fẹ̀. Òbẹ́ kìsì bẹ́ kẹ́sẹ̀ o. Wọ́n wá bẹ́ wọlé alákìsà wọ́n sá alákìsà àdónígbà sọ. Bùnmi kí n bọ̀ relé o. Mo wá ní kò gbẹ̀rànlẹ̀ kó dìde kó jámọ́ rẹ pálọ̀ yeye tó bí ọlọ́mọ. Ìbàdàn nílé o. Ìbàdàn lé Olúyọ̀lé o. Ọmọ jẹ̀bi ó ní ọmọ jẹ̀bi jẹ́ kára wọn máa fi kára wọn fọ́rí imú. Ìbàdàn mọ̀jà tó fi kára wájú lẹ́rú. Ìbàdàn ló jò ìlú ọjọ́ yìí ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lá ológbòjò kẹrìírí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ́rẹ́ bí ìjà. A kì í wáyé ká má lárùn nǹkan ìjà gbọ́rọ̀ lárùn Ìbàdàn. Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó ó sáré o. Ẹ̀yin lọ́mọ Olúpìmọ̀ dé sọ́bọ̀ yàn kí ọmọ àríkèyọ̀gbọ̀n gòjò láró mi wẹ̀ lé àròlù. Àṣẹ ìsàmọ́dún Àníkẹ́ mọ́ ládùn ayọ̀ dúndùnú. Ló mọ̀ báwọn ṣe lágbára náà wọn bá. Tó bá wọn sọ pé ta ló ń kọrin ewì ìṣètìgbọ̀ rẹ̀ mọ́ wí o. Òṣùpá Akẹ́wì lèmi jẹ́. Àfíjọ́ Akẹ́wì tó gbòde. Àfíjọ́ Akẹ́wì tí wọ́n ń wí o. Àfíjọ́ Akẹ́wì tí wọ́n ń sọ o. Happy birthday to you o. Oyin Dàmọ́lá azana tí aláàní ìkẹ́ ti sọ́jọ́ bí lónìí mo wá kí o. Kórí jẹ́ kó pẹ́ láyé kó dàgbà kó dògbó lọ́lọ́lọ́ wọn bá.